gbigbona afuni lula eli oba finimona oba agbara ariru ala ologbogbogun mi gbo pe wa emi awon wo ga yin wa oba awon ba gbo pe wa oluwa awon oluwa gba yin wa loruko jesu gbo pe wa emi mo gba yin wa oba awon ba gbo pe wa emi mi mo gba yin wa oba awon ba gbo pe wa emi mo gba yin wa ati wa n bi bayi lati ana ki n se nipa pipa agbara wa bi ko se nipa agbara yin gbogbo agbara gbogbo agbara jesu lowo re luwa o si lowo o so ko ma si lowo aje oluwa gbogbo agbara gbogbo agbara jesu lowo re luwa ko si lowo aje o ko si lowo oso gbogbo agbara gbogbo agbara jesu lowo re luwa adupe nitori pe e gbo adura wa adupe nitori pe a o ni gbadura gbati adupe nitori pe aduro ni se ti wa ti adupe nitori pe a rowo yin laye wa adupe nitori pe e se yanu laye wa adupe nitori wipe e dahun sadura wa adupe nitori wipe e rin koja laarin wa oluwa gba yin wa olorun to da won oke igba ni eyi diwo fi ope bifun tani o tani wo tugbe ga o bi ko se baba duke tani wo tu fi gbogbo ope mi fun olorun olorun to da won oke igba ni eyin ni mo fi ope mi fun agbara tin be lara yin na le fi so pe ka ma fi yin eni saju gbogbo eni ege ko pe yin ko ma po ju ibeere yin lo amo pe wa gege bi omo to moore oluwa so kale saye wa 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 oluwa ya wa si mimo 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 oluwa dariji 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 oluwa ya wa si mimo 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 ile eni kankan wa onu eni kankan wa irin ajo eni kankan wa adanu wa ye o oluwa ya wa si mimo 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 eyi eniyan yi loruko oluwa agbara idahun si adura lori gbogbo eyi te nbe gbogun adura yi agbara idahun si adura o wa aye re lo agbara idahun si adura o wa aye re lo agbara idahun si adura o wa aye re lo agbara idahun si adura o wa aye re lo agbara idahun si adura o wa aye re lo agbara idahun si adura o wa aye re lo agbara idahun si adura o wa aye re lo agbara idahun si adura o wa aye re lo ohun ti aye fi npo oloju ogo ti aye fi npo oloju loruko jesu emi mo gba fun won isere ta fi npo oloju ogorun gba fun won
gbọ mi ogo ta fi pon loju e mo gba fun ogo ta fi pon loju e mo gba fun ogo ta fi pon loju e mo gba fun gbogbo eyin te ri ami se yi e gbọ mi asiko yi ko ti ya tun daruko awon eniyan sugbon o nilo lati sami nitori ami ni dawun adura o gbodo sami nitori pe leyin ami ami leyin ami ami lokan gbọ mi ge loruko Jesu mo lu ase ori oke yi loruko Jesu gbogbo bi ti age ti so pe ti tan fun loruko Jesu emi mo ma gba be lo a lo tun be se gbogbo bi ti aye ti so pe a ti baye re je loruko Jesu oju rere Olorun a wa okan be gbogbo bi ti age ti so wi pe a da oduro anu Olorun ma farahan laye re anu Olodumare ma farahan anu oba awon ba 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 ma farahan gbo mi ye ona ki di mojo kojo majo ase osu ki n ba ase ojo ja ase ojo ki n ba ase ose ja won jo sise po ni ase tin ba odun sise ki n ba won yodi nitori won jo rin po ohun rere ma wa okan gbogbo eni to ko eyin alaanu si o to ni ohun oni je ka laanu riran ri o loruko Jesu agbara yen gbina egbina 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 gbogbo agbara ale ni ma deyin awon agbara ti kin je ko hun rere jo laye eni eyin agbara ti kin je keyan la kojo eyin agbara ti ma mu keyan saseti eyin agbara ti ma je keyan bere ohun rere sugbon te kin je keyan yori re eyin agbara ti ma je keyan lalanu lojo sugbon ti kin je ki alaanu riran riyan e wa riri e gba oro oluwa o ni oruko oluwa ile iso agbara ni olododo sawo be o si ri iye awon agbara to ti bomi atejere sise loruko Jesu agbara e jade eyin agbara okuku eyin agbara idaduro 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 e jade eye eniyan yi loruko oluwa e lo dide agbara tin da oduro po ni dide oya e jade e ma se re agbara to da oduro to lohun oni je o galaye e jade lara awon eniyan yi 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 e jade gbogbo eyin agbara ale ni ma deyin gbogbo eyin agbara ti ki n fe anu gbogbo eyin agbara ti ki n fe idedide keyan ni moto ko lu moto ta agbara kan naa ni to ba ti n tele eyan kiri gbogbo teyan ni lowo patapata lo ma ma lu ta bawo ni odidi ba le legba to ra plasma television o de ta o wa fi lo ra black and white o ni pe tori o ni idowo o ta television 85,000 o wa lo pada lo ra plasma second hand only 25,000 so o lo progress ni abo n da pada seyin agbara da pada seyin laye re loruko Jesu e wa riri e wa riri eyin agbara ilo seyin laye re ko ma jade won o tun gbodo baye re sise mo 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 eyin agbara tele ni ma deyin bi agbara tele ni ma deyin ba tele abiamo abimo meta sugbon ko si to ma jeun re ninu won e gbo mi bi ogun ale ni ma deyin ba ba obirin ja e gbo mi ye o le bokunrin jiya sugbon ko ma pada ge won ko yen o sese ko ma pada jere okunrin yen e gbo mi ye o sese ko je pe igba to ye ko foko bale laye wa le kuro ni di eru re agbara le ni ma deyin o sese ko mu ke eyan bere le ko de kan o ku ko gbe window ko de re eni a de lu ta ngbanjo agbara le ni ma deyin ni bi agbara le ni ma je ba wonu aye eni o ma mu odidi woli a de mo didi woli lo tale a de tale a wa so pe e je ko hun lo rent church abi e je ko hun pada lo se iru oso omo lefi agbara le ni ma deyin ni o agbara le ni ma deyin sa a de mu odidi big boy
a de lo ta phone re a wa lo ra touch light phone aye yi ka dara re pada ni agbara le ni ma de yin a ma mu ki obirin ma bo oko ninu le agbara le ni ma de yin a ma mu ki odidi ba le le ko ye ma so pe mommy ki la je la aro yi agbara le ni ma de yin ni o won ki nje ke yan se rere loruko Jesus e dagbere laye awon eniyan yi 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 e dagbere mo lu ase ori oke Àgelú mo lu ase Olorun Akitobi loruko Jesus o ma down soro re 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 mi o mo bi ti ogun gba wole sara re mi o mo boya oju aye ni aboju orun mi o mo boya oju ala ni tabi boya nipa se obirin mi o de fe mo boya iwo o ko fo wa ara re lo fa gbologbo lo saye re sugbon gbo iwe owe so wi pe tani asalogbe lai nidi ko si eni to gun wo aye re bi ko se nipase kankan gbogbo ona kona to gun le gba wonu aye re gbo agbara to du agbara lo o ni alana fe ni to re koja lagiju o ni ja loruko re oloruko oluwa mo gbe ja jehova oba le wi le se loruko oluwa ibi to gun gba wole sinu aye re o ya kun won ja iwo nu omi ara re gi ara re to je ka awon olore korira re loruko Jesus ogun yen jade ogun yen gbina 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 igbagbo re ma mu o larada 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 o ni saseti ami aseti e jade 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 Jesus oluwa wa amen.